orúkọ mi ni Jimbo. So ní àárọ̀ yìí níbi sí Abbey Corner ní Òṣogbo níbà yìí. So tó mo ṣe gbé báìkì lọ sáyé tó rọ̀. So báìkì tí mo wá gbé obìnrin jẹ́ sí púpọ̀ ni ọkùnrin kan náà dá báìkì dúró. Ó sọ wípé ayé tó rọ̀ lòun náà lọ. Ó ṣàjókòó, ó ṣàdúgbò jókòó, ó ṣàjókòó sí mi ní ẹ̀yìn. Bóyá tó jókòó sí mi lẹ́yìn, mo padà yẹn wá tán. Mo wá sọ wípé ọ̀nà ayétòrò kan ni yoga ṣì fàájọ́ ayétòrò ni. Ìtọ́jú kò sẹ́yìn ni pé ṣé mo fẹ́ pariwo ni tàbí màá cooperate. So ẹ̀rù yẹn ṣàbàjì yẹn mú mi kò ṣàpẹ́ra débi kẹ̀kẹ́ kí ni kórópe. Ó ṣàti mi sínú kórópe yẹn. Àwọn èèyàn náà wà nínú kórópe yẹn. Ìjọba ṣàlọ́lọ́lọ́. Wọ́n ṣe wá rìn dẹ́ǹsì báyẹn. Mo sọ pé lè máa ba iṣẹ́ jẹ́ wọ́n ṣe tì mí bọ́ sílẹ̀ nìyẹn. Àti ìgbà mo ṣàrà pálárápálá mo wọ mọ́tò dé Òṣogbo padà ṣùgbọ́n látàárọ̀ báyìí. Orí mi báyìí ni ìgbàgbẹ́ rárá. Ìgbàgbẹ́ kódà ní ìpín ìtẹ́ wọ̀. Ṣéṣe ní gbogbo ọgbọ́n mi ìgbàgbẹ́ orí mi látàárọ̀. Ẹ jọ̀ọ́ gbogbo àwọn tó bá wo fídíò yìí. Afẹ́kẹ́ bá wa sẹ́ndì fídíò yìí káàkiri ẹjọ́ bẹ́ẹ̀ ṣé òun wòye báyìí sìn láti ìgbà tó ti dé bí báyìí ó lóun ò gbádùn orí òun ọ̀kadà àti kórópe ni wọ́n ń lò báyìí láti fi ṣiṣẹ́ láti kidnap àwọn èèyàn lóṣogbo dẹ̀ ni wọ́n ti pọ̀ gan báyìí bẹ́ẹ̀ ṣé òun wo fídíò yìí ẹjọ́ ẹ bá wa sẹ́ndì káàkiri ẹjọ́ ẹ jẹ́ ká ẹ̀bẹ̀ nìkan èmi ń gba aládùúwà pé ní agbára olúwa ní agbára kristi orí ẹnì kọ̀ọ̀kan wa ò ní gbàbọ̀dé bíi pé orí rẹ̀ gbàbọ̀dé ni wọ́n ṣe já jùlẹ̀ nínú kórópe bórí ẹ̀ bá gbàbọ̀dé ni wọ́n máa gbé lọ wọ́n ti gbé àwọn kan lọ báyìí nísìn àtọkùnrin àtobìnrin wọ́n ní wọ́n pin inú kórópe yẹn so ẹjọ́ bẹ ṣé wo fídíò yìí ẹ bá wa ṣíà rẹ̀ ẹ bá wa sẹ́ndì láti ẹ̀bá ẹnìkan àwọn kidnapper ti wọ Òṣogbo wọ́n ti wọ Òṣogbo wọ́n dẹ̀ pọ̀ tí wọ́n ṣe díẹ̀ lórúkọ Jésù orí wa ò ní gbàbọ̀dé o ẹjọ́ bẹ ṣé wo yìí kò gbádùn orí ẹ̀ látàárọ̀ kò gbádùn orí ẹ̀.